àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bá òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيب. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mutí ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn mugbó ta ni ó kó Olúwa lẹ́jọ́. tàbáwáyé táwọn ṣẹbọ ta ni ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn ta ni ó kó Olúwa lẹ́jọ́. kọlọ́hún káwọn àáfàá wa o. àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. kọlọ́hún káwọn àáfàá wa. àwọn tó kọ́ wa ní súnà tó yéyéké. Allahu gayatuna wa rasul sayyiduna wa qudwatuna wal Qur'an dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. Ọlọ́run adúpẹ́ o bá ṣe máa ń dúpẹ́ fún Ọlọ́run tá à ń tọrọ ìkẹ́ àti kẹfà níbi wa Muhammad náà la máa ń jẹ́ ká mọ̀ pé òun náà ló ní máa ń lá ní àṣùkòrò náà sáàlà ní àṣùkòrò là ẹ tó bá lè dúpẹ́ fún yàn dúpẹ́ fọlọ́run. As we always glorify grateful to Almighty Allah for his infinitive mercy on us, particularly getting us to the right path, that's Al-Islam, and we also seek for his unlimited blessing on the noblest of all mankind, our teacher, our guide, our mentor, Holy Prophet Mustafa Muhammad sallallahu alaihi wasallam. At the same time, he's one that taught us that whosoever does not thank people for what they have done unto him, such person will not be able to thank Almighty Allah. Alhaj Abduyeke Ọláwálé Bákàrè bàbá àdínní gbogbo ètò ìtàkùntà àtúndùpẹ́ fún yín o mo sọ bí ṣe máa tún máa rìpíìtì ẹ̀ ní owó àkọ́kọ́ tó ń bẹ̀rẹ̀ ètò yìí ẹ̀lẹ́gbẹ̀rẹ̀ àjàlágbà tó fẹ́ bẹ̀rẹ̀ láti 2008 ìgbà yìí bàbá orí òní tayín o ọ̀rọ̀ òní wọ̀nyí o since 2008 bàbá is the first person to give me money to start this program. Count it to today. How many years is that? So adúpẹ́ fún yín o. A fẹ́ tẹ̀síwájú o lórí pé kí ni àwọn wo la lè fẹ́ àwọn wo la lè fẹ́. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. A fi àkókò yìí kí ọlọ́lá wa gómìnà wa ní ìlú ìpínlẹ̀ Ògùn ọ̀jọ̀gbọ́n Dàpọ̀ Abíọ́dún. Bákan náà ni a kí commissioner of police gbogbo ìpínlẹ̀ Ògùn àti ọba ìlú Ìpókíà. Afẹ́fẹ́ lè sọ fún wọn wípé ìdájọ́ tí mùsùlùmí àti àwọn kìrìsìtẹ́nì gbà ní January 30th of 2018 wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó bá fẹ́ ṣèdè kó má máa kọjá aago 12 òru sí aago 4 ìdájí. Àmọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí kéde pé àwọn ó tún ṣèdè láti ọjọ́ 14 sí 20 ọjọ́ kódà ní ọjọ́ 20 ọjọ́ yẹn nínú oṣù tá a wà yìí ọ̀sán gangan ni a máa ṣèdè. Afẹ́kọ̀ọ́ pé Ìpókíà High Court ti ṣèdájọ́ o bẹ́ẹ̀nìkẹ́ni kò lè ṣèdè ní ọ̀sán gangan. Gómìnà wa commissioner of police àtọba ìlú Ìpókíà ẹ bá a sọ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pé ká má dá ìjẹsìn sílẹ̀ nílùú Ògùn torí pé àwa mùsùlùmí a ní fọwọ́lẹ́rán ká máa wò wọ́n níran
ká má jẹ́ ká lọ kírun gbogbo wa àpè gómìnà wa àpè kọmíṣánná police bákan náà lápè ọba lùpọ̀ kíá ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ nílùú Ògùn state o Nàìjíríà ò ní bàjẹ́ Ògùn ò ní dàrú ìlú oníkàkọ́ náà ṣe kíni kò ní bàjẹ́ o. We shall continue our discussion, our explanation, our admonition on forbidding marriage. A sọ pé a lè fẹ́ òṣèbọ lọ́kùnrin òṣèbọ lóbìnrin. A sọ pé a lè sú obìnrin lópò ní tipátipá. A sọ pé a lè fẹ́ ìyàwó bàbá wa nígbà tí bàbá wa bá kú. Kò ní bàbá wa kọ́ náà ń sọ yìí ìyàwó bàbá wa tẹ́lẹ̀ máa ń pè ní step mother. I have said it last week. You cannot marry an idolater or idolatress. You cannot inherit forceful marriage a woman after the death of her husband. And at the same time, you cannot marry your father's wife that you call stepmother. Lẹ́ni àtẹ̀síwájú àwọn àwòlá lè fẹ́ ìgbéyàwó èèwọ̀ náà. حرمت عليكم أمهاتكم. Ìta kọ́ sọ pé àlè fóṣẹbọ Quran 2 verse 21. Ìlọ pé àlè jogún obìnrin ní tipa Quran 4 verse 19. Ètò wọ́n sọ pé àlè fẹ́yàwó bàbá wa Quran 4 verse 20 nìyẹn sí 21. Quran 4 21 says you cannot marry your father's wife. Quran 4 verse 19 says you cannot inherit one forcefully. Quran 2 verse 221 said we cannot marry idolaters and idolatress. Lẹ́ni àwọn làtó lè fẹ́. حرمت عليكم أمهاتكم. Ọlọ́ba ní èèwọ̀ ni ẹ lè fẹ́ ya yín ẹ lè fẹ́ ya yín. You cannot marry your mother. Ẹ̀rẹ́ àràrà kò lè jẹ́ lẹ́lẹ́ Yorùbá. Islam is not for only Yoruba people. Some tribes do it, but it's un-Islamic. As you cannot marry your mother as a man, so also a woman cannot marry his father. I mean, her father. Bọ́kùnrin tó lè fẹ́ ìyá ẹ̀ náà ni obìnrin ò lè fẹ́ bàbá ẹ̀. Èèwọ̀ ni ká fẹ́ ìyá ẹni, èèwọ̀ ni ká fẹ́ bàbá ẹni. Ẹlẹ́ẹ̀kejì. Wàbànàtúkùn ìwọ ọkùnrin o lè fẹ́ ọmọ rẹ lóbìnrin. A man, a father, you cannot marry your own daughter. So also a woman, you cannot marry your own son. Ìwọ obìnrin náà ò lè fẹ́ ọmọ rẹ ká ọmọ mi ti lẹ́wájú o ìrìnkẹ́rì kan gbà lọ́mí o èèwọ̀ ni o èèwọ̀ ni o ìgbéyàwó èèwọ̀ a lè fọmọ wa lóbìnrin bẹ́ẹ̀ ni a lè fẹ́ ọmọ wa ní ọkùnrin. As we cannot marry our daughter as a father, so also we cannot marry our son as a mother. Wàhálàtukùn àǹtí wa our sister, we cannot marry her, so also we cannot marry our brother. Bó ṣe lọ lọ́tún ló lọ lọ́sì. Ọkùnrin ò lè fẹ́ àǹtí rẹ̀ ó jẹ́ ẹ̀gbọ́n ni o ó jẹ́ àbúrò ni o ò lè fẹ́ tọ́jọ́ bí papọ̀ lọ́kùnrin. Ọpẹ́ kan náà ni obìnrin bọ̀dá mi ò lè fẹ́ lómi o ìrìn afẹ́ bọ̀dá mi o is a null and void. You cannot marry your brother being born by the same father or the same mother. Ìyẹn lẹ́lẹ́kẹ̀ níbẹ̀. Wàhámàtukùn àǹtí bàbá yín your father's sister you cannot marry her. Ẹ lè jọ judgement bẹ́ẹ̀ màmá bímọ pẹ́ màmá bímọ kékeré. As a son, as a man, as a male, you cannot marry your father's sister. The same does for a woman. You cannot marry your father's brother. Ṣọ̀pọ̀bìnrin ni wọ́ ọ̀ẹ́ tó jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ lọ́kùnrin ìwọ obìnrin náà ò lè ṣe kíni àbábọ̀ bàbá rẹ lóbìnrin ò lè fẹ́ o. Wàhámàtukùn àǹtí màmá rẹ arábìnrin màmá rẹ your mother's sister either elder or junior you cannot marry her. Bó o ṣe lè fẹ́ àǹtí bàbá rẹ náà ló lè fẹ́ àǹtí màmá rẹ. As you cannot marry your father's sister, you cannot marry your mother's sister. Wàhámàtukùn
wà kọ́ látòkò. bẹ́ẹ̀ ṣe lè fẹ́ bó bá ṣe sọ àmọ́ tọkùnrin àlà tóbìnrin ẹ̀ lè fẹ́ra yín torí bó ṣe máa wà kí bàbá rẹ kó máa rántí ẹ̀ nínú ilé ọmọ rẹ ọmọ ẹ̀ kó lè fẹ́ rí kí bàbá kó máa rí kí ọmọ ẹ̀ lóbìnrin kó wá fẹ́ bọ̀ dẹ́ bó ṣe máa rí tí wọ́n náà bá ti yanjú ẹ̀ pé àwọn wọ̀nyí ẹ̀ lè fẹ́ Quran 4 verse 21 là ń kà lọ́wọ́ báyìí o àbí náà verse 23 náà. wàbànàtul akhi. wàbànàtul akhi ọmọbìnrin bọ̀dá rẹ̀ ó lè jábúrò lè jẹ́gbọ̀n ó lè má rí the daughter of your brother it may be junior it may be senior you cannot marry the daughter of your the same mother father bàbá kan náà yà kan ló bí ọmọbìnrin tó wá bí ó lè fẹ́ bó o ṣe lè fẹ́ ọmọbìnrin tí bọ̀dá rẹ̀ bí náà ni ọmọbìnrin yẹn náà ò lè fẹ́ ọmọkùnrin tí bọ̀dá tiẹ̀ bí lóbìnrin you cannot marry a son of your brother because you are a woman you are a female you cannot marry the son of your brother. ìwọ́n ló tún kù. wàbànàtul ukhti. wàbànàtul ukhti ọmọbìnrin tí ọmọbìnrin àǹtí rẹ bí tẹ́jọ́ bí papọ̀ the daughter of your sister sọ pé tẹ́kọ̀ kọ́ pé aunty of your sister now the daughter of your sister the same thing does the brother the son of your sister you cannot marry the son of your sister ìwọ náà lè fẹ́ ọmọ àǹtí rẹ lọ́kùnrin èèwọ̀ ni àwọn òbí ẹ̀yin méjèèjì bàbá kan náà ìyá kan náà ni ẹ lè fẹ́ra yín. wa ummatukum allati arda'na. obìnrin tó fún ẹ lọ́yàn your sucking mother or your foster mother that gave you breast wọ́n dàgbà fún oníṣẹ̀ríà àwọn tó fẹ́ pé òun ju gẹ́ mẹ́ta lọ ó lè mú gẹ́ mẹ́ta bóyá rẹ̀ màmá ẹ̀ sáré tọ́jú ènìyàn gbà ẹ̀. a woman that breastfed you cannot marry her she has automatically becomes your mother. obìnrin tó fún ẹ lọ́yàn tó tọ́jú ẹ ò lè fẹ́ o ó ti di màmá ẹ olótúkọ̀ bàbá. wa akhawatukum mina radaa. obìnrin tó ṣe pé wọ́n pẹ̀lú rẹ̀ jọ mú ọyàn kan náà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tó bí yín àmọ́ wọ́n gbé ẹ lọ bá màmá yẹn kó tọ́jú ẹ bó ṣe wọ́n fún ẹ lọ́yàn ló ń fún ọmọbìnrin yẹn náà lọ́yàn tó bá dàgbà ò lè fẹ́. a lady you share breastfeeding together though you are not born together but her mother breastfed you cannot marry her. ọmọbìnrin tẹ́ jọ mú yẹn kan náà ọlọ́run lẹ́ẹ̀ lè fẹ́ ra. wa ummahatu nisaikum. obìnrin tó fẹ́ fẹ́ màmá rẹ̀ àbí tó fẹ́ fóun ìyẹn ni pé ẹ lè fẹ́ ìyá àyàwó yín ẹ lè fẹ́ ìyá àyàwó yín bẹ́ẹ̀ náà lọkùnrin náà wọn náà àwọn bíbẹ̀ náà lóbìnrin ò lè fẹ́ bàbá ọkọ ẹ̀. wa raba'ibukumul lati fi hujurikum. ọmọ tó ta bẹ́ẹ̀ rẹ jáde. nisaikum. obìnrin tó fẹ́ òun ti bímọ síbì kan àmọ́ ọmọbìnrin tó bí síbì kan yẹn ó gbé wá sílé rẹ̀ wá tọ́jú ò lè fọmọ yẹn torí pé màmá rẹ̀ ló ṣe kíni ló bí àyàbá pé ò ṣe kíni ò tí ì súnmọ́ màmá yẹn nìkan. allati dakhaltum bihin. tó bá ti súnmọ́ màmá yẹn ò lè fọmọ rẹ̀ mọ́ o. fa in lam takunu dakhaltum. tó bá jẹ́ pé ò tí ì súnmọ́ màmá yẹn ìwọ àtọmọ yẹn wà lórí ìwọ àti màmá yẹn ẹ sọ pé ẹ fẹ́ fẹ́ra yín ló wá padà rí ọmọ ká ọmọdé yìí dẹ̀ tó ṣojú yòyò ànábìrin ká fọmọge ká má bàa gbàlagbà ó wá ta sórí màmá kì í ṣe pé ògbórí ìyá tàka sọmọ kọ́lá sọ orí ibú nìyẹn o. fala. ẹlòmíì ló fẹ́ fi ṣe oògùn ni abọ́mọsùn abáyásùn ìwọ ti di disciple of shaitan so your jahannama has been prepared. We are talking about you have not have intercourse with the mother. You can go for the daughter but once
You have intercourse with the mother, you cannot marry the daughter again. Quran 4 verse 23. Go and read it properly. The forbidden marriage. وحلائل أبنائكم الذين من أصلابكم àtọmọ tó tara yín jáde. وأن تجمعوا بين الأختين bákan náà إلا ما قد سلف. Allahu Akbar. Ẹ lè fẹ́ ọmọ ìyá méjì kan náà lẹ́ẹ̀kan náà. You cannot marry two sisters at the same time. At the same time. Kó lọ́n bá jẹ́ táyé kọ́yìn, kó bá jẹ́ ìdòwò àtàràbà, kó bá jẹ́ ìdògbé àti ìdòhọ́. Àbí ẹ̀rọ kan ni táyé kọ́yìn, ìdòwò àlàbà, ìdògbé, ìdòhọ́. You cannot marry them. Their father has a lot of daughters. So okay, let me marry Alaba and Idogbe, or Idoho and Alaba, or Taye. No. You cannot marry two sisters at the same time. Except if one dies, you now marry another one. Ìyẹn ló ṣẹlẹ̀ sí àfáàwọ̀ àgbà àléfẹ́ ẹlẹ́ẹ̀kẹta Sayyidina Usman bin Affan. Ó fi ọmọ ànábì alákọ̀ọ́kọ́ Rukaya ó ṣaláìsí ó tán fẹ́ ó kú fún. So that's why they call him Zunurain, the man with two lights, onímọ̀lẹ̀ méjì. Àmọ́ pé nígbà kan náà tẹ̀gbọ́n-tàbúrò nínú yàrá ẹ̀ commotion wọn náà wà náà. Àǹtí mi ẹ̀jẹ̀ ọkọ mi àbúrò mi kọ́ mi lẹ̀ fún mi o. So Allah has perfected the system. Àrífín máa wà ń bẹ̀ wọ́n ní respect ara wọn. Ẹnìkan fẹ́ dárúkọ ẹ̀ ó kọ́ káàmpù ni tó bá ti wá bímọ òun náà tó máa fi ọmọ ẹ̀. Ilé ẹ̀wà mi kan náà ẹ̀yẹ lápá mẹ́rin náà máa wá káàkiri kóròkó tó gbégbé popular gan. Ó ti fẹ́ yà ó wá jẹ́ kán jáde bẹ́ẹ̀ náà ló tún ṣàbíamọ́ sí ó tún wá ń fẹ́ ọmọ ẹ̀ ó tún fẹ́ àǹtí méjì. Islam is totally forbidden. You cannot marry two sisters. Olùbálà ṣe kí ni àgbà yín láàyè lẹ́ẹ̀kan náà. Àmọ́ irú ètí Ànábì ṣe fún Ali yẹn gbọ́yé dáadáa. Bàbá Ànábì ní Abdullahi, bàbá Ali ní Abu Talib. Àwọn ọmọ lè fọmọ fúnra wọn. Are you with me? The father of the prophet is called Abdullah. The father of Ali is called Abu Talib. They were being born by their grandfather. So they have the right to marry their own children. Irú ẹ̀ làwọn sábà wa ló máa sábà ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá tó family ẹ̀ máa ṣe kí ni àmọ́ lójú kan náà. Àmọ́ Ànábì ò lè ṣe kí ni kálí nísìn ẹ pé Abdullah ló bí Ànábì, Abu Talib ló bí Ali, àwọn méjì ò lè fẹ́ra wọn. Káyọ̀ Ànábì jọkùnrin, Ali jóbìnrin wọn lè fẹ́ra wọn. Àbí Ali jọkùnrin, Ànábì jóbìnrin wọn lè fẹ́ra wọn because direct descendant nìyẹn. Are you getting it? Are you with me? You and your brother, you cannot marry each other. But your own stepson, your son, they can marry each other. So the barakah tó ṣe má bú wọn o, ẹ má bú wọn o. Islam fà ìgbà yẹn. Àmọ́ ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà lè ṣe kí ni ẹ̀rì fẹ́ra yẹn. Now, ìtumọ̀ wá ń dá ìrúmọ̀ èèyàn lójú nílẹ̀ wa ń bí una fẹ́ treat nsìn. I didn't mean that we are in India. We are going to talk extensively on Buddhism. Kárílẹ̀ India làwa ni èsì tó gbajúmọ̀ jù ní India Buddhist ni. If you are in China, we have like talk. I mean Hindu in India, Buddhist in China, but Nigeria is Christian Muslim. So don't let us hide the fact. Ní Nigeria o, àwọn ọmọ yín ní obìnrin ẹ gbọ́ dáadáa ọmọ yín lóbìnrin haramu ni kó fẹ́ ẹlẹ́sìn míì ìmọ̀ Christian olópọ̀jù ń bí mi rò pé jù wá Nàìjíríà ẹ̀ má bá wọn pọ̀ ìmọ̀ Christian òun ni kẹ́ ká sọ àti pé wọ́n lè fáláwo àti kàyẹ Quran 2:21. Your female child can never marry any other person than a Muslim male.
ẹ gbọ́ dáadáa yé. There's no circumstances, there's no reason if you understand your religion. Kùránì ni ó sọ pé àfẹ́kẹ́lòmíì fẹ́ àfẹ́kónídọ̀tí fẹ́ ẹlẹ́gbin nígbà tó ń sọ pé azaniya Quran 24 verse 2 azaniyatu oníṣìná lóbìnrin kò gbọdọ̀ fẹ́ mùsùlùmí àfi kó fẹ́ alimushiriku kó fẹ́ òṣèbọ lọ́kùnrin. azani láyẹ̀nkìhù ilé. azani àrẹ kọjá tó gbé obìnrin ló máa kọ́ ṣe ṣìnà obìnrin ló máa jẹ́ kí ṣìnà wáyé. Ao mushrikatan. Oníṣìnà lóbìnrin kó fẹ́ òṣèbọ oníṣìnà lọ́kùnrin kó náà fẹ́ òṣèbọ ọlọ́ba ní a ṣe wọ́n ní èèwọ̀ fún mùsùlùmí àbí ọlọ́ba ní a ṣe wọ́n léèwọ̀ fún àgbọ̀dọ̀ fẹ́ mùsùlùmí. Wà hurima a ṣe wọ́n léèwọ̀ kan fẹ́ onígbàgbọ́ rẹ̀ lọ. nígbà tó sọ pé àtọ́ ìbòlítọ̀ yìí bà ẹni mímọ́ ni kò fẹ́ ni mímọ́ alhabisu náà lè habisat ẹni ẹ̀gbin kò fẹ́ ni ẹ̀gbin Kùránì ní lẹ́dí púpọ̀. al-khabithatu lil-khabithin. sura wo nìyẹn Quran 24 verse 2 sura tó lóhùn náà ni Quran 24 verse 26 ó ní ẹni ẹlẹ́gbin ni kò fẹ́ ẹni ẹlẹ́gbin. wal-khabithuna lil-khabithat. bó bá jẹ́ ọkùnrin lóníṣìná tó jẹ́ lẹ́gbin kó fẹ́ lẹ́gbin bíi tiẹ̀ wọ́n pẹ́ kóbìnrin náà kó fẹ́ tiẹ̀. tayyibatu lit-tayyibina. obìnrin tó mọ́ náà ni mùmìnì ẹgbẹ́ rẹ̀ ni kó fẹ́ o. wat-tayyibuna lit-tayyibat. ọkùnrin onímímọ́ náà ni kó fẹ́ obìnrin onímímọ́. Allah has already decided on marriage issue. It must be based on religion. There's nothing like interreligious marriage. There's nothing like interreligious marriage. ọmọ yín ẹ máa mú ọ lọ sí ìjókòó ẹ̀sìn tọ́mọ ìgbésìn kan máa ṣe MSL àìjẹ́bẹ̀ yóò gbé Joseph wálé o yóò mú Michael wálé o ọ̀rí Samson o kò ṣe Shamsidi o. It is haram, it's forbidden for a female child to marry non-Muslim. èyí tó wá jẹ́ pé mọ̀kúrú òun náà ni pé káwá rí ọkùnrin mùsùlùmí náà tó lọ fẹ́ ẹlẹ́sìn míì pàtàkì Christian wọ́n máa ń pọ̀ ní alò. náà èyí tá a sọ pé akórira ni pé ká rí ọkùnrin mùsùlùmí kó wá fẹ́ ẹlẹ́sìn míì pàtàkì Christian nítorí pé Suratu Maida ọlọ́ba ní pé aṣẹ́lẹ̀tọ̀ fún yín àwọn obìnrin àwọn tá a fún ní tírà síwájú yín al-muhsanatu minal ladhina utul kitab bí nǹkan tí màá ṣe àyà ìkóòtù. so àwọn alul kitab lọ́dún gbogbo àwọn àfáà àtijọ́ àti tìsín òun náà ni àwọn Jew àtàwọn Christian nítorí pé a fún àwọn ànábì wọn ní tírà. They refer to the people of the book as the Jews and the Christians because their prophet was given a book by Almighty Allah al-Kutubu Samawiyya àwọn tírà táwọn pé ọlọ́ba sọ̀kalẹ̀ Taurata, Injila, Zabura wal Quran al-Karim. So, but there's nothing like Old or New Testament because the law of Almighty Allah is continuous. Kílẹ̀ rí mi Matthew 5 verse 17 to 19. Jésù ní májèlé pé mo wá láti pa wòlíì àbí òfin run èmi kò wá láti pa wọ́n run tí ayé àtọ̀run yóò fi parẹ́ ohun kékeré nínú òfin òun ni kò ní lọ lálẹ́ ìṣẹ́. That is Jesus talking now. Say, do not think that I come to abrogate the law or the prophecy, but I come to fulfill them. Until this world perish, the law of Almighty God will not go unimplemented. Go and read it. So, ohun tó repeat ni pé tí Musa náà wá ṣe so àwọn afọ àgbà pé àwọn alòlù kitab a lè fi ọmọbìnrin wọn tó bá dé láti ṣe Islam. She will be in your house as a Muslimat, as a believing woman. She will not be in your house and go to church or synagogue. It's unaccepted. Ẹ gbọ́ yín dáadáa. Tó bá fẹ́ wọlé rẹ yóò máa wá ṣe Islam. Jẹ́ kó ti máa ṣe kó tó má rí ẹ o. Ìbú wa lọ gbàdá délé kó máa lọ sí synagogue àti kó máa lọ sí church.
Islam fààyè gbà rárá ọkọ àti àwọn gbọ́dọ̀ jẹ́ lẹ́sìn kan náà ẹ gbọ́dọ̀ má ṣẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ gbogbo ọ̀tọ̀ tó bá fẹ́ tó lọ́wọ́ fẹ́ fọ́ọ̀sì ẹ̀ ìyẹn ni pé kò sí compulsion forceful marriage ìjẹni nípa nínú ẹ̀sìn ìyẹn ni pé ẹni tí kì í bá ṣe mùsùlùmí a lè fọ́ọ̀sì ṣe Islam ó gbọ́dọ̀ gba Islam willingly ní so ẹ gbọ́ yín dáadáa o obìnrin mùsùlùmí ò lè fẹ́ ẹlòmíì rárá àfi mùsùlùmí àmọ́kùnrin mùsùlùmí lè fẹ́ àwọn ẹlẹ́sìn Christian àbí Jew tó bá yẹ pé ó rẹ́ni láti bá wa ṣe Islam àmọ́ àfa àwọn àgbà sẹ́yìn náà mọ́ọ̀lù onígbà tí wọ́n gbé ejò sábẹ́ ni o it's like putting a live snake under your clothes because she may hide her faith and you may die before her so she may eventually turn your children to either Jew or Christian so kò advisable tó bá lò rà wọn sister níbo ló lọ if you are talking about the highly intellectual sisters go to MSS go to Micah go to MPAN go to Criterion go to TMC go to Almuminan go to they were àwọn ẹgbẹ́ tó wà viable wọ́n ti pọ̀ jù lápá wọn níwèé ẹgbẹ́ ẹ̀ ló ń fẹ́ so adẹ̀tún repeat ẹ̀ àwọn society máa ń ṣe dáadáa tí wọ́n fẹ́ ṣe marriage wọ́n máa ń pè nìkan ní counseling ìwọ àfáà náà tó ní society tí wọ́n bá ní kó wá ṣe marriage béèrè pé àwọn wo lọ́kọ táwọn níyàwó tó bá rí Bùkúnmi fẹ́ Bùkáyọ̀ kí lórúkọ Bùkúnmi kí lórúkọ Bùkáyọ̀ Ayọ̀ fẹ́ Ayọ̀ wed Ayọ̀ Káyọ̀dé wed Fúnmi no what is the religious name ask you àfáà do that because of owó inú àwo go and destroy your future your hereafter béèrè pé ọmọdé yìí tó fẹ́ wá fẹ́ ọmọbìnrin yìí ṣé mùsùlùmí wá ní mùsùlùmí ni wàhálà tí wọ́n ní ẹ̀wọ̀n bá parọ́ fún ẹ you must ask yo ṣé kùsọ́bà sùkúrò bá jà wà fọ̀rùkẹ́ bàbá ṣe wá sí ẹ dáadáa tó fi kú pé bọ́mọ bá ti lọ fẹ́ lẹ́sìn míì á ti ṣòfò ẹ nìyẹn o tọ́mọ bá ń jalè ó lè yí padà tó bá ń ṣe ṣìnà ó lè yí padà tó bá mutí ó lè má mutí mọ́ àmọ́ tó bá ti wọ́ sínú ẹ̀sìn míì á ti ṣòfò ẹ nìyẹn o kódà kó o débẹ̀ kó o padà rí pé ọmọ yẹn tó wá fẹ́ ọmọbìnrin mùsùlùmí kírísítẹ́nì ni àbí júù àbí kò tẹ̀ lẹ́sìn má so wọ́n pọ̀ o àmọ́ ó dáa kó o béèrè kó tó lọ ìyẹn ò lè fàjà èyí tẹ́ ni pé ọmọ yìí ti takú pé Christian làwọn fẹ́ fẹ́ ẹ má pa àfáà sí i since your daughter is adamant that she is going to marry a Christian do not call àfáà to solemnize the marriage it's not compulsory for àfáà to be there ká àfáà was marriage kì í ṣọ̀rọ̀ yan kò ṣe fárídò rárá wọ́n ní ká àfáà was marriage kó lè ṣe kíni kó lè bá a kà òfin ọlọ́ba kó lè ṣe wá sí fún wọn ni ó tán o ẹ̀wù wedding father táwọn àbúṣà ń ṣe àfáà sí mẹ́gbà mí náà marriage is between the family of wife and the family of the husband so ẹjọ́ a tún repeat ẹ̀ tẹ́lẹ̀ pọ̀ mọ́ yín ti sọ pé Christian ló fẹ́ fẹ́ ẹ mú lọ sí registry ẹ lọ ṣe traditional marriage never conduct akdun nikah Islamic marriage solemnization between Muslims and non-Muslims and the Buddhists if it is Mexico the Muslims and the Aztec àwa sọ ti wa o ẹ má kó bá wa fa o káàná má kó bára wa o ọmọ yín tó ní Christian ló fẹ́ fẹ́ ẹ mú lọ sí traditional marriage àbí registry ìyẹn ó ká kútúbà fún kèfèrí o Ọlọ́run jẹ́ ká gbọ́ wọ́n fọmọ wa bú wa o ìbànújẹ́ ni àmì kò lè tẹ́ lọ́rùn ọmọ tó lọ́ bá sọ làwọn ń sọ yìí o akólé káwọlẹ̀ áádá wọ́n sọ fúnra ní wàlàkùn iná lága lẹ́ẹ̀kan sí Alhaji Abdulyakin Ọlábákàrè àdúpẹ́ fún yín o lọ́sẹ̀ tó ń bọ̀ a máa tẹ̀síwájú àwọn àwọn olóńpẹ̀rẹ̀ ní mùsùlùmí gangan tá a tún lè fọmọ fún àwọn olóńpẹ̀rẹ̀ ní mùsùlùmí who are those called themselves Muslim that you cannot give our daughter in marriage you cannot marry their own daughter we are going to discuss that one me and Imam Abdulwali Bello inshallah next week we met and I make it Subhana Rabbika Rabbil Izzati Amma Yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. A fi àkókò yìí kí ọlọ́lá wa gómìnà wa ní ìlú ìpínlẹ̀ Ògùn ọ̀jọ̀gbọ́n Dàpọ̀ Abíọ́dún bákan náà ni a kí commissioner of police gbogbo ìpínlẹ̀ Ògùn àti ọba ìlú Ìpókíà afẹ́fẹ́ lè sọ fún wọn wípé ìdájọ́ tí mùsùlùmí àti àwọn kìrìsìtẹ́nì gbà ní January 30th of 2018 wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó bá fẹ́ ṣèdè kó má máa kọjá aago 12 òru sí aago 4 ìdájí
àmọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí kéde pé àwọn ó tún séde láti ọjọ́ 14 sí 20 ọjọ́ kódà ní ọjọ́ 20 ọjọ́ yẹn nínú oṣù tá a wà yìí ọ̀sán gangan ni a máa séde afẹ́kọ̀ọ́ pé Ìpókíà high court ti ṣèdájọ́ o pẹ́ẹ́nìkẹ́ni kò lè séde ní ọ̀sán gangan gómìnà wa commissioner of police àtọba ìlú Ìpókíà ẹ bá a sọ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pé ká má dá ìjẹsìn sílẹ̀ nílùú Ògùn torí pé àwa mùsùlùmí a ní fọwọ́ lẹ́rán ká máa wò wọ́n níran ká má jẹ́ ká lọ kírun gbogbo wa a pè gómìnà wa a pè commissioner of police bákan náà la pè ọba ìlú Ìpókíà ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ nílùú Ògùn state o Nàìjíríà ò ní bàjẹ́ Ògùn ò ní dàrú ìlú oníkàkọ́ náà ṣe kí ni kò ní bàjẹ́ o. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MI